ó ní jẹ̀jú lọ. Oh no. mi pé kò lè dá bọ̀bọ̀ yẹn mú. ó máa lù dádì yẹn. ṣé ká bẹ́ẹ̀ tiẹ̀. ṣé ká ta dádì bọ̀bọ̀ yẹn máa lù gbogbo nǹkan mo lè fi ta ẹyọ tó oúnjẹ ó lẹ́yìn àjẹmọ́ tó ti máa ń láì. ó máa lù ó máa lù sẹ́ ó ní jẹ̀jú lọ. ẹ̀mí mímọ́. Oh no. dádì àní bọ̀bọ̀ yẹn máa lù sẹ́. ó ti tó wọ́n ṣẹlẹ̀ sí mú náà lọ. bọ̀ mọ́ sí lára ní nọ́mbẹ̀ yẹn kẹ́ ó dàbí pé dádì ọmọ lára náà ní nọ́mbẹ̀ yẹn. òótọ́ ni dádì ilé ìgan níná. ó dàbí pé nọ́mbà ló ní problem. ó sọ fún mi pé fuse yìí ló ní problem. ó yá lọ pé electrician wá fún mi wọ́n tó wà ń sàlẹ̀ ń bẹ̀. ẹ ní sùn dádì ẹ má jẹ́ ká pẹ́ electrician tó wà ń bẹ̀ mo lé electrician kan. ó mọṣẹ́ bí school ẹ̀ ló lọ. ó yá lọ pè yẹn wá. dádì sà electrician ẹ̀ lélẹ̀ ó mọṣẹ́ bí school ẹ̀ ló lọ. àwọn ló gbé bọ́tù dání báyìí. Jésù. ẹ má fọ́n tí. sínú ẹ̀mí lẹ́yìn tí ń ṣe kò sí screwdriver. ẹ má wọrí iṣẹ́ wọn mi ló máa sọ. dádì sà ẹ má control wọn iṣẹ́ wọn ni. bẹ́ẹ̀ ni school ẹ̀ ni mo lọ. ẹ má control ẹ̀ sá. school ló ti kà. gbogbo lè léyìí kẹ́ ẹ. ẹ má wọrí. kò sí screwdriver. Jésù. kò sí plier náà. iṣẹ́ wọn mi ló máa sọ. kò sí problem. míwàá ẹ akọ̀nfúsàn pé kí ni ẹ kàn cut ni. iná yẹn kàn déédéé àwọn kọ́ọ̀tì. tó kù dẹ̀ ní nọ́mbẹ̀ yẹn. ẹ mọ tẹ́ máa ṣe fún mi. Yes. wọ́n lọ bá mi wá ẹni tó naked àwọn ẹni tó ní lásán ni kò bá wọ́n ní mi ẹni gbé tó jẹ̀ naked. ẹni tó naked ló ní kó gbé wá. dádì mo ti sọ fún yín school ẹ̀ náà lọ gbogbo àwọn tó kù máa request fún ke. so pẹ̀lú àwọn ilé náà lẹ́tún fẹ́ fi ṣiṣẹ́ yẹn. screwdriver ńkọ́ ẹ tún gbé plug náà dání. ẹ máa ríṣẹ́ ọwọ́ mi nísìn. what. mi ò mọ̀ pé mechanic ni yín o èmi lè kàn sọ pé electrician ni yín kẹ̀. nǹkan tó kọ́ wọn school délé eléyìí ló máa fún wọn ní inspiration láti fi ṣiṣẹ́ yẹn. ẹ má fọ́n tí ẹ ti ń rojọ́ jù ẹ máa ríṣẹ́ ọwọ́ mi nísìn. what. eléyìí máa tún ga kẹ inú ìwé rẹ tún ti fẹ́ mú option tẹ́ fẹ́ mú jáde. kí lẹ mean anọdún mẹ́fà mo lò school ibi tí tí mo nǹkan lọ. ti bàjẹ́ lélẹ́yìí. ẹ má wọrí wọ́n bá mi di kíní ẹ̀ mo tí o máa lè ṣe kíní ẹ̀ dáadáa. ok wọ́n ní kò dì í mú dáadáa. ẹ wò dáàdi ṣé mo rí omi àtọ̀sà. omi pẹ̀lú ìkọ́ nìyẹn. bẹ́ẹ̀ ni sà. omi yẹn ní sà. ok ẹ àti dáàdi ẹ bá mi di kíní. ó tábà ibi irin mú bẹ́ẹ̀ ni. kò sí problem gbà yẹn. wọ́n ní ká di mú dáadáa ọ̀sán tó ní kẹ́ Iya.